Ẹ káàbọ̀ sí ilé-iṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ mi wípé ó ti ṣẹlẹ̀ báyìí o. Ó ti ṣẹlẹ̀ báyìí. Ìjà ti bẹ́ sílẹ̀ láàrin Dangote. Bẹ́ẹ̀ ni ìjà ti bẹ́ sílẹ̀ láàrin Dangote àti àjọ NNPC. Èmi ti mọ̀ pé kò sí ni ìjà máa bẹ́lẹ̀. Bákan náà, wọ́n ti fi màmá Fọláṣadé Tinubu, ìyẹn ìyálọ́jà general fún gbogbo Nàìjíríà, wọ́n ti ránṣẹ́ sí Ọ̀nìrìṣà Oyè Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì. Bàbá mo gbólẹ̀ forí adé o, mi ò rẹ́ lórí adé fín. Ìbá yín 1 million national anthem fẹ́yìn nìkan, ẹ má fọ́. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí ìjà yìí ti kúrò ní ìjà lásán. Ó ti di ìjà láàrin Dangote àti àjọ NNPC. Mo ti mọ̀ tẹ́lẹ̀ pọ̀ máa jà, kò sí tọ̀ṣẹ́ níjà. Pẹ̀lú bá ṣe ń pariwo, tí Dangote bá ti ṣe epo ẹ̀ báyìí, gbogbo nǹkan máa lọlẹ̀ ní okay dey play, wọ́n ti bóbó wa. Bákan náà, ẹ̀yin èèyàn mi, tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé ìpàdé lọ́balọ́ba ó ti sún mọ́lé? Ìyẹn ìpàdé àwọn kábíyèsí èyí tí wọ́n fẹ́ ṣe ní ọjọ́ keje oṣù kọkànlá ó ti sún mọ́lé, àbí ó ti sún mọ́lé. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin kábíyèsí ilẹ̀ wa, ọ̀rọ̀ ti dọ́wọ́ yín báyìí o. Iṣu ti dọ́wọ́ yín, ọ̀bẹ ti dọ́wọ́ yín, ó wá kù kẹ́ ẹ láre, kẹ́ ẹ pín ire. Ìkan ò gbọ́dọ̀ jù kan, tó ti mọ̀ sí pé ẹ ò tún gbọ́dọ̀ tà wá sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì fún Fúlàní o. Ǹjẹ́ ẹ ti mọ̀ pé àwọn Yíbò, àwọn Yánmírín, wọ́n ti yarí o, wọ́n ti dúró rí pé sẹ̀ lábẹ́ bó ti wù kó rí, Biafra wọn làwọn máa ṣe. Lábẹ́ bó ti wù kó rí, àwọn ò ní gbà ẹ̀sìn míì, àwọn ò ní gbà nǹkan míì ju Biafra wọn lọ. Níbi tá a tún bá dé, àwọn kinní náà ti takú o. Àwọn Arewa náà ti ń bínú, wọ́n ti dúró tán pé sẹ̀, àní bàbá Tinubu aláṣemọ́sẹ̀ alẹ́ pín kinní. There is nothing like amalgamation again. Ẹ má renew amalgamation. Àwọn náà ti yarí pé kí bàbá Tinubu ó pín kinní nítorí pé àwọn ṣetán láti lọ. Wọ́n láwọn náà ṣetán láti lọ pé kí bàbá Tinubu ó pín. Ṣé ti rí bẹ́yẹn? Kẹ́ ẹ lè mọ̀ wípé ilẹ̀ Yorùbá ti ń mọ́bọ̀ díẹ̀díẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé a ti ń lajú sí òmìnira wa díẹ̀díẹ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ wa ti ń hàn, àbí iṣẹ́ wa ti ń hàn. Ṣé ẹ mọ̀ pé àwọn Yánmírín, àwọn Biafra yìí, wọ́n ní sójà àti tiwọn lọ́tọ̀ táwọn yẹn dá dúró. Wọ́n ní sójà tiwọn tó dẹ̀ jẹ́ wípé wọ́n tún kọ síta pé ẹni àmì Nàìjíríà kan ò lè dá àwọn dúró, Biafra àwọn máa dúró níṣẹ́. Wọ́n tún kọ síta kó lè jẹ́ kó yí àwọn èèyàn all over pé àwọn ò fẹ́ nǹkan míì ju wípé Biafra wọn làwọn fẹ́ gba òmìnira rẹ̀. Nígbà àwọn kinní ti ń ṣe báyìí, àwọn Yíbò ti ń ṣe báyìí, kí wá ló ṣe àwa Yorùbá? Kí ló ṣe wá? Ẹ jẹ́ ká jí, ẹ má sùn, ẹ má jẹ́ kó fọ̀bọ lọ̀ wá mọ́, ẹ má jẹ́ fọ̀bọ lọ̀ wá. Tí gbogbo ẹ̀yin lọ́balọ́ba, èyí tó kù sí yín lọ́wọ́ lọ́la, ẹ má downgrade, ẹ má fuck up, ẹ má lọ sign amalgamation míì. Olórí Ashley tuntun rèé o. Olórí yìí ó gbìyànjú débi wípé ó rí wípé òun gbé àṣà Yorùbá lárugẹ. Ó rí pé òun gbé àṣà wa lárugẹ. Ẹ wá wò, ẹ tí ẹ lè mọ̀ pé bóyá ọmọ wá fún wa ni. Torí pé tí Yorùbá ló dánmọ́rán lẹ́nu ẹ̀. Tí Yorùbá ló dánmọ́rán lẹ́nu ẹ̀. Ǹjẹ́ ẹ ti gbọ́? Now, ẹ jọ̀ọ́, ṣé ká sọ pé Nàìjíríà ta ló ń bá wa ń ya máàpù náà? Àbí ká sọ pé ààrẹ wa ó kù díẹ̀ káàtó ni? Nígbà tí gbogbo wa wá sí ẹ̀mí dé Dangote, ṣáà ti mọ̀ pé a ti ṣígun fún Dangote nìyẹn. Ṣáà ti mọ̀ pé a ti kó wàhálà wọ Dangote lọ́rùn nìyẹn.
náà ogun ti jáde sí Dangote báyìí débi wípé wọ́n ti kọjú ìjà sí here and there, wọ́n ti ń kọjú ìjà sí Dangote here and there ni. Ẹ wá wò ó sì yí o náà àwọn Arewa ti dìde, wọ́n ti gbé àmì wọn náà, wọ́n ti ń jẹ́ kó yé wa pé Arewa Republic now làwọn fẹ́. Wọ́n ti dìde, wọ́n ti sọ pé Arewa Republic làwọn náà fẹ́, tó túmọ̀ sí wípé ogun yìí ti ń bọ̀. Ṣé wọ́n bíbí àfúrà sọ pé no army can stop us. Arewa náà ti dìde débi pé àwọn náà ti ní àmì nínú ara wọn, láàrin ara wọn. Wọ́n ti ní àmì sójà láàrin ara wọn. You think say na play? Okay, dey there dey play. Kó máa wò ó, ẹ wá wo ẹni tó bí sílùú òyìnbó olórí àṣẹ bó ṣe gbé àṣà àti ṣe lárugẹ, tó gbé àṣà ilẹ̀ Yorùbá lárugẹ. Ọọ̀ni Ifẹ̀ òye bàbá, mo kí yín dáadáa, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ dákun, ó tún kù sí yín lọ́wọ́ lọ́la o, ó kù sí yín lọ́wọ́ nínú ìpàdé yín, kẹ́ ẹ má jẹ ojú gbogbo ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́ o. I love our olórí Fọláṣadé for our love for our language. Bẹ́ẹ̀ ni fún àṣà àti ìṣe ilẹ̀ wa tó ń gbé lárugẹ. Bẹ́ẹ̀ ni o, it's very good to let our children speak our language o. Ó dáa gan nítorí tí àwọn ọmọ wa bá lè máa sọ èdè wa lẹ́nu, ìyẹn ló máa dáa jù. The Chinese children speak their language. Bẹ́ẹ̀ ni Igbo náà wọ́n ń sọ èdè tiwọn. Kí ló wá ṣe àwa? Kí ló ṣe wá tá a fi lè jẹ́ kí àwọn ọmọ wa sọ èdè tiwa lẹ́nu? Tá a bá sọ stop it, don't speak vernacular again, ẹ máa gbélé ibú, don't speak vernacular. Kí ló dé tá a fi jẹ́ káwọn ọmọ yìí sọ èdè tiwa lẹ́nu, tó fi jẹ́ pé dèlédè là ń rán mọ́ ẹnu wọn? Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation náà ni o, no retreat no surrender. Bẹ́ẹ̀ ni carry go, ẹnìkan kò lè pa òun mágogo lẹ́nu. Yorùbá nation a máa ja ìjà yìí, a máa yege. Bẹ́ẹ̀ ni àwa tàdé ń gbàdúrà pé ká gba òmìnira yìí, ikú ò ní pa wá tí àsìkò náà bá dé. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation la fẹ́, no retreat no surrender. Bẹ́ẹ̀ ni o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi sọ pé ẹ bá wa share, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá nation nìkan ni o. La fi sọ fún yín bẹ́ẹ̀ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé arelé o. God bless Yorùbá nation. Ó dàbọ̀.